gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipá kó bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín olórúkọ púpọ̀ ọ̀bẹ. Wọ́n ní mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Èmi máa jókòó báyìí ni kí ẹ jẹ́ kí a gbọ́ àwọn ẹ̀rí àti àwọn ìtúsílẹ̀ tí a ti ní tí inú wa ń dùn wípé ká tó ṣẹ́jú pẹ́ a ti ń pọ̀ síṣẹ́. Ńṣe là ń pọ̀ sí, báwo la ṣe ń pọ̀ sí, ẹnu wa ń kò. Àmọ́ ìran ibi tá a ti wá, a ti mọ̀ ó ti ń yé àwa kan. Àwa kan ti ń sọ fún àwọn kan náà ti ń sọ fún àwọn kan wípé ilé ti tó lọ, let's go there, ẹ jẹ́ ń gbé wá. Ire o. Day 50 ó ṣe pàtàkì. Àì máa lọ síbẹ̀, mo fẹ́ respond sí nǹkan tí ètò láyé sọ. Ṣé rí kí ẹni tí ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ nífẹ̀ẹ́ ìlú mi, even jùlẹ̀ Lárúbáwá lọ. To say the fact, mo nífẹ̀ẹ́ ìlú mi jùlẹ̀ Lárúbáwá lọ. But tó bá jẹ́ wípé n tá àlá gbé kalẹ̀, as in ó specialize ẹ̀ lórí pé ìran kan lélẹ̀, ìran kan tí as in ìran tí mo fẹ́ kó máa ṣe lélẹ̀ ni mi ní wulẹ̀ gbà rárá. Torí pé ńgbà tí Muhammadu gan fún rẹ̀ tó gbede àwọn ẹ ṣe. But he's talking absolute jargon because once wọ́n proof wa pé Arab nìkan ló ń bá wí. I don't get this argument. Ẹni sùúrù. Torí pé ńgbà tí Muhammadu gan tó gbede fún rẹ̀ àwọn Arab gan wọ́n against ẹ̀. So kò ń ṣe ẹ̀sìn ìran wéè ní ìlànà ni tó ń ṣẹ̀sìn ìran. Ṣé wá rí gbogbo eléyìí tá à ń sọ pé ẹ̀sìn wa kó wa lẹ́rú, ó wá ṣe kinní kan, ó wá ṣe bí ìgbà tá kan ń manipulate mind àwọn èèyàn ni. Emotion lásán lẹ fi ń sọ̀rọ̀. Dandan kọ́ lẹ́sìn ẹni tó bá wù ni. Ẹ dẹ̀ jẹ́ kí bàbá yìí mọ̀ wípé kí ló dé tá láṣẹ wá sọ wípé ẹ jà wọ́n lógun, ẹ pa wọ́n, ẹ gbowó tanràn lọ́wọ́ wọn, ẹ sọ wọ́n dẹni yẹpẹrẹ títí tí wọ́n á fi gba tàlà. Ìyẹn àwọn tó fèsì. Ẹni sùúrù ẹ jọ̀ọ́ kí ló dé tí ẹ ń ṣe báyìí náà? Why are you like this? Nǹkan tó wà nínú ìwé yìí ni ẹ jọ̀ọ́ ó tọ́jọ́ mẹ́sìn àwọn ṣe rí nìyẹn. Ìran Yorùbá torí Ọlọ́run kí ló kàn yín bẹ́ẹ̀ wo làyànjú ràn gangan náà? Bàbá ètò láyé take over o. Ó ga. Refuse to show us pé àwọn Saudi ló ń bá sọ̀rọ̀. Mo ní láti rí ibo ló wà nínú àyà yìí tó sọ wípé àwọn Saudi nìkan ni. Ẹ jẹ́ kó gbé tafsir wá kó kọ́ lè máa fún wa ní nonsensical opinion ẹ̀. Islam does not work on your personal opinion. Islam wọ́n ti ṣe tafsir, àwọn scholars wà, guidelines wà tá a máa fi explain, tá a máa fi ṣàlàyé àyà. Criterion ibo nínú àyà 929 ló sọ wípé àwọn Lárúbáwá nìkan ni. Prove that point first. Fáàsì yẹn sẹ kò ń ṣe generally, tẹ bá ṣe yìí sí pé generally ni ẹ mú wábi tó ti generalize ẹ ló sọ everybody náà. ìwọ ló make claim yẹn. Nǹkan tí àwa mọ̀ ni wípé the Quran is a message for everybody. Nǹkan tẹ́ pé nìyẹn. Criterion ìwọ ló make claim yẹn, ìwọ ló máa mú wá. Don't shift the burden on me. Ìwọ ló sọ wípé àwọn Lárúbáwá nìkan ló ń bá sọ̀rọ̀. Show us the proof. If you cannot, then let's move on. Because nonsense is all that can make sense now. Ẹ ṣáà lè claim kan láì ṣe pé ẹ mọ̀ ẹ ti rí níbì kan ni. Ibo ló wá wà tó ti generalize ẹ̀ lẹ́nu pé mo bá ilé ẹnu ọ̀rọ̀ yẹn ni. Oh my gosh, this guy ẹjọ́ after this tí kò bá lè fún wa lẹ́rìí ká move on because I'm getting irritated. Ìwọ ló sọ wípé àwọn Lárúbáwá nìkan ẹjọ́ 1 second. Ìwọ ló sọ wípé àwọn Lárúbáwá nìkan ló ń bá sọ̀rọ̀. Fi hàn wá. Mo ti fún yín ní fast tí mo dẹ̀ fún yín ó ti clarify ẹ̀ pé kò ń ṣe everybody ni. Criterion, calm down. Ó specialize ẹ̀ pé kò ń ṣe everybody. Criterion, calm down. It's a yes or no now. Calm down. Now, yes or no question ni ṣé àwọn Lárúbáwá ni wọ́n ní ibẹ̀ yẹn àbí? Báwọn jà àwọn tó jẹ́ pé wọn gbọ́ lọ́gbọ́n àwọn tí ò ṣe kinní kan ó ń direct sáwọn yes or no. Okay, now that same verse mọ́mí ọ̀bọ kùfà ẹ jọ ẹgbẹ́ verse yẹn sókè padà ẹgbẹ́ padà sókè. Ìgbà tí màá fi bá wọn jà. Wọ́n sọ pé kí ìwọ bá wa jà, ìwọ tó jẹ́ mùsùlùmí bá wa tá à ń ṣe mùsùlùmí jà, nǹkan tó ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Mo ní sẹ́yìn bá mi jà ni. Muslim? Are you not a Muslim? Ohun tá à ń sọ fún yín.
bàbá mi ìdáhùn tó yẹ kẹ́ fún wọn ni wípé ṣé àwọn tí wọ́n lọ bá ń Kwara àwọn ọmọléèwé tí wọ́n lọ kó ṣé wọ́n bá wọn jà. I wonder o ibi tí mo tẹ̀ sí ń lọ nìyẹn pé okay now torí ẹ̀ ni a ti sọ fún yín pé. bàbá mi ẹ jẹ́ ká máa sọ àwọn kinní yìí ẹ má gbàgbé bàbá mi kò yé yín èsì tó yẹ kẹ́ máa fi fún wọn gangan nìyẹn èsì yẹn ti wà lẹ̀. sáwọn tó lọ kó ọmọ ní Kwara ṣé Muslim ni wọ́n. tí wọn kì í ṣe Muslim ẹ gbà mí àwọn ńgbà tó ń pa wọn kí ló ń sọ ńgbà tó ń gé tíjà lọ́rùn kí ni wọ́n sọ ṣáàlà pé méjì ni. ẹ gbé fídíò ẹ̀ wá tó ti sọ pé láìláìlàlà tó dẹ̀ gbéyàn lọ́rùn ẹ gbé fídíò ẹ̀ wá. ẹ gbé kíní kó wájú mi ẹ gbé kíní kó wájú mi ó ṣẹjọ ṣé àlàpé méjì ni kí ló dé tẹ láìka bò sí báyìí torí Ọlọ́run. ẹ gbọ́ o ìgbà tó fẹ́ kó ọmọ sẹ́ẹ̀ wọ́n wá sọ pé láìláìlàlà o ẹ gbé fídíò ẹ̀ wá. àní àwọn tí wọ́n pa àwọn tí wọ́n ṣe wọ́n pa wọ́n ṣé àlà kan ni wọ́n torí ẹ̀ pa wọ́n. ẹ gbọ́ sẹ́ àní fídíò ẹ̀ wá bẹ́ẹ̀ mi ṣe sọ̀rọ̀ yìí mò ń pariwo ni ẹni sùúrù bí mo ṣe sọ̀rọ̀ yìí mò ń pariwo ni because ohun yìí ti bó ti tèmi mọ́lẹ̀ Yorùbá Beauty ẹ hold on ẹ jọ̀ọ́ because ohun mi ti há already ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà ní àwọn eruku to be precise ní Kwara àwọn tí wọ́n lọ kó ń bẹ̀ ṣé mọ̀ pé gọ́vnà Kwara wọ́n confam kínní wọ́n ní kó gba ṣẹ̀ríà àwọn ò gba ṣẹ̀ríà lọ́n ṣe pa wọ́n títí wọ́n tún lọ kírun wọ́n tún padà wá pa wọ́n ṣé wọ́n bá wọn jà nítorí Ọlọ́run ẹ dẹ̀ máa gbóòórùn ọ̀rọ̀ tẹ́ bá ń sọ ẹ máa gbóòórùn ẹ̀ náà. ta Monica ẹ mú fídíò yẹn wá sẹ́ẹ̀. èmi kọ́ lè máa béèrè lọ́wọ́ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ará Ìlọrin ẹ má béèrè ntí ò sọnù lọ́wọ́ mi o kọ́ má bàa béèrè ntí ẹ̀ ṣe lọ́wọ́ yín ẹ má béèrè ẹ̀ lọ́wọ́ mi ṣé tí yín di ní ẹ̀rí lórí social media. báwo ni Gumi ṣe jẹ́ sí Islam. báwo ni Gumi ṣe jẹ́ sí Islam. Can you just ẹ mọ nǹkan ẹ I think we've had enough of this guy he's just lying. tẹ́ ẹ bá sòótọ́ sísá Múlíká ẹ mú fídíò yẹn wá. ẹjọ́ drop bọ̀bọ̀ yìí onírọ́ ni ó kàn ń lo tẹ̀kí àlátẹ̀ kan. mà ṣe o. ṣe bẹ́ẹ̀ mọ rìpọ́ọ̀tù ká dáadáa bí the criteria. bàbá. rìpọ́ọ̀tù lélẹ̀. If you are referring to the major masquerade report in the Kwara State in the February 2026, multiple international and the Nigerian report said that armed Islamic militants attacked the village of Woro and Nuku after attempting to pressure residents to accept their extremist version of Sharia rule instead of Nigeria constitution system. Survivors and local officials reported that when villagers resisted, the attacks carried out mass killings. Estimates range from about 162 to more than 200 deaths. Chetiri report here. Mo ti rí rìpọ́ọ̀tù. Kódà gómìnà Kwara State don make mention of. ìbéèrè tí ò yé yín èèyàn kan ò lè wá sọ́dọ̀ mi kó sọ pé ètò láyé ṣe nǹkan báyìí èmi ò sí ìwé kí n jẹ bílíìfù ẹ pé lóòótọ́ ló ẹ mọ tán pè ní report ẹjọ ní sùúrù. èèyàn kan ò lè wá ṣé sọ́dọ̀ ẹ mọ mi tí kó wọ́n ètò pè ní láyé ṣe report nǹkan the báyìí criteria. kí n jẹ sọ pé bẹ́ẹ̀ ni hello ló ṣe. ṣé ẹ mọ tán pè ní report. rìpọ́ọ̀tù mo mọ rìpọ́ọ̀tù náà. rìpọ́ọ̀tù ni nǹkan tó ń ṣẹlẹ̀ ojú àwọn tó ṣe tí wọ́n béèrè lọ́wọ́ wọn tán ló ṣẹlẹ̀ tí gómìnà gan tún mention ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ rèé tí wọ́n fi pààyàn ní Woro mass killing tó ṣẹlẹ̀ ní Woro. If you have second device ẹ béèrè wípé kí ló ṣẹlẹ̀ ní Woro particularly ó máa fún yín ní the same report yìí. ètò láyé n tèmi sọ rèé sẹ àléyàn kan ò lè rìpọ́ọ̀tù fẹ́mi sẹ pé ẹyin ètò láyé èèyàn báyìí ló jẹ́ kódà kó sojú ẹ̀ kó rí kí n gbàgbọ́ ọtí tí máa ń tẹ̀sẹ̀ fúnra mi kí tó fẹ́ fààyè tàbí tó ti fọ́ọ̀mù yẹn wọ́n ti wá sọ pé láìláì làlá àbí aláwọ̀ evidence kí ni yẹn. ètò láyé. ṣé ẹjọ́ ẹ má bínú ẹjọ́ ní sùúrù ṣé láìláìlàlá aláwọ̀ àpàrọ̀ yẹn ṣó ṣe gbé wá sírú bíbà yìí ibi tán ti ń pa wọ́n ẹ̀ wọ́n ṣe gbé yẹn gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ wọ́n ṣe ń ṣe láìláìlàlá ṣó ṣe gbé wá síbì. bàbá
ṣé ó ṣe gbé wá síbí báyìí? ó ṣàmà ní fídíò. ànírú fídíò yẹn ṣe ṣó ṣe gbé wá bí? kí ló dé tí ò ṣe gbé wá? ètò láyé o ẹ má máa lo ayé lépo ẹ dáwọn mọ ni eléyìí àti Ismail tó wà ní dáwọn mọ ni kí ló dé tí ò ṣe gbé wá? Ismail tó wà lókè yẹn gbogbo àwọn tí wọ́n fẹ́ wá máa lò wá. àwọn lárúbá ló sọ fún yín pé kíní kan lọ́lọ́run míwàá ẹ ti mọ Ọlọ́run nílẹ̀ yín, ẹ ti mọ Ọlọ́run nílẹ̀ yín, ẹ ti mọ nǹkan tí ẹ ti ọ̀tọ̀ ni Ọlọ́run Olódùmarè, ọ̀tọ̀ ni àwọn rúmọlẹ̀, ọ̀tọ̀ ni àwọn òrìṣà. kò séèyàn tó ń pe òrìṣà lọ́lọ́run, kò séèyàn tó ń pe rúmọlẹ̀ kan lọ́lọ́run. ẹ̀yin wá dé ẹ wá pe ṣìgìdì lárúbáwá ẹ wá ń pè ní Ọlọ́run fún wa, ẹ wá fẹ́ fi ṣìgìdì lárúbáwá yẹn ẹ fẹ́ fi gba gbogbo àwọn òrìṣà wa lọ́wọ́ wa. ìṣòro wá dé báyìí sìn àlá olórí burúkú ṣìgìdì yẹn kò lè ṣe nǹkan kan. ẹ wá jókòó kẹ́ ẹ ronú pé kí ni kókó àlá àti ẹ̀ ń pè gan tí ò ní wúlò tí ò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe. àwọn bàbá wa lo àwọn òrìṣà yìí láti jọ́ ìwọ́n fi defend ilẹ̀ Yorùbá. ṣé ẹ̀rù bọ́lọ́run máa wá sókè wá gbà yín lẹ́ni? Ọlọ́run ti òun ló drop ara ẹ̀ òkùnṣẹ́ tó drop ẹ̀. Ọlọ́run ti fún wa ní everything tá a nílò náà. àwọn èèyàn ń bá wa ja ìjàlẹ̀ wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa. àwọn nǹkan táwa bàbá wa fi defend ilẹ̀ ẹ wá fi ṣìgìdì lásán àti ìwé òfegè ẹ wá fi gbà á lọ́wọ́ wa. ok ogun wa dẹ́nsìn ẹ ò lè gbé àlá àti ìwé òfò tẹ gbé dání yẹn ẹ ò lè lọ fi kojú bandit. ẹ̀dẹ̀ tí sì ń jókòó ẹ̀dẹ̀ tí sì ń sọ pé àlá yẹn lọ lọ́run. so káwa ọmọ Yorùbá lajú wálẹ̀ káyé wá dẹ̀ bàjẹ́ tán pátá báyìí. kí lẹ wá dẹ̀ dàbí Sudan, kó dàbí Somalia, kó dàbí Afghanistan. a ní irọ́ lásán ni wọ́n gbélé yín lọ́wọ́, irọ́ lásán. kò ságbára kankan nínú Allah, kò ságbára kankan nínú Quran, kò síbẹ̀ ṣe fẹ́ pé Allah kò lè dá yín lóhùn, irọ́ lásán ni òfégè ní. wọ́n pe èrè lásán, àwọn lárúbáwá pe èrè. ẹ̀yin èèyàn ẹ tẹ̀ sí Google wípé ya rọ́bì tó máa ń sọ ya rọ́bì, àwọn tó wà ní ilẹ̀ lárúbáwá mọ̀ pé rọ́bì yẹn ya rọ́bì yẹn ó yàtọ̀ sí Allah. ṣìgìdì làwọn pípù yìí pákéjì wá fún yín náà pè lọ́lọ́run láti fi gba tọwọ́ yín náà. ya rọ́bì yàtọ̀ sí Allah. ẹ̀yẹ ká jí irọ́ lásán ní Islam, irọ́ lásán. mo ti ní àwọn àfáà kan ti mẹ́sẹ̀jì mi, so à ń retí wọn lé ní. ìwọ tó bá mọ̀ pé mùsùlùmí òdodo ní ẹ tó dẹ̀ nẹ́ẹ̀rí lọ́wọ́ máa bọ̀ lókè náà, ó ní láti máa type. ẹ fẹ́ fi Islam ẹ fẹ́ fi irọ́ lásán ẹ dẹ̀ fi òfégè ẹ dẹ̀ fi gba original lọ́wọ́ wa. ẹ sọ wá dẹni yẹpẹrẹ lórí ilẹ̀ wa. tó wà nílẹ̀ yìí ni pé kò sí nǹkan kan tó ń jẹ́ Allah àbí nǹkan kan. ìjagunbalẹ̀ ní Islam láti ilẹ̀. ṣẹ́rí àwa ti bá àwọn àràbò gbé ọdún 10 ni mo lò ní Dubai. a mọ ìwà wọn dáadáa. ẹ̀sìn Islam ẹ̀sìn jàgídíjàgan ni. àwọn ọ̀dẹ Yorùbá tó ń sọ pé òkè àwọn fẹ́ ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá ní Saudi Arabia tí Islam ti wá wọn kì í lo ṣẹ̀ríà lọ ńbẹ̀ o. United Arab Emirates tó jọmọ ìyá wọn kì í lo ṣẹ̀ríà lọ ńbẹ̀ o. Kuwait tó jọmọ ìyá wọn lo ṣẹ̀ríà lọ ńbẹ̀ o. ṣé ẹ ti jókòó kẹ́ bèrè lọ́wọ́ ara yín pé kí ni reason tó kì í fi ń lo ṣẹ̀ríà lọ? because ojú ti là, àṣírí ẹ̀sìn yẹn ti tú. It is not even ẹ̀sìn lójú tèmi, is a political movement ni. ẹ kàn fún mi ní country kan tó ti ń lo ṣẹ̀ríà lọ láyé tí country yẹn nílọ síwájú. àbí ẹ kàn fún mi country kan tó yẹ pé ẹ̀sìn ló gbé country ló develop country yẹn. ẹ̀sìn is just a mental slavery. a ní láti jí. ṣèbó náà ti ń pa wá yẹn ní ibo làálàá wà tó gbé àwọn ọmọ ọlọ́mọ lọ sínú igbó, kí làálàá ṣe sí? kí ni Ọlọ́run nu Bible kí ló ṣe sí? àbí woman tó principal tó ń gbé lọ́jọ́ kí náà ṣe bí Christian ni? ṣé wọn màdúrà gbà ni? wọ́n á pa everybody tán. ẹni tí ó bá wù kó lọ dira, tí ó bá wù kó má dira àbọ̀ lọ sọ fún ọmọlúàbí tó bá dénú adò dídí. wọn ní láti máa ẹ̀kan jẹ̀bẹ̀ lákìsà. àkọ́kọ́ jẹ̀bẹ̀ lákìsà ni. gbogbo òṣì táwọn eléyìí sọ Allah lọ́lọ́run tó dáyé, that is claim. bóyá àwọn èèyàn gbọ́ ìwọ̀n ọmọ nǹkan tó ń pè ní claim. mo lè claim ń sìn pé èmi làbúrò MS bàbá. claim ni. if I'm not àbúrò ò lè mọ̀ àyàfi tó bá rí proof. kí ni evidence, kí ni proof pé Allah ló dá ayé àtọ̀run? ẹni pé Allah ń sọ ọ́nù Kùránì. ó lè fi Kùránì proof Kùránì náà. ó yẹ káwọn èèyàn ti expose, ó yẹ kúrí àwọn èèyàn ti pé. mi mọ wọ́n ti fẹ̀sìn kó wa lọ́pọlọlọ.
so kíní ń dùn mí gan bọ kò sí kan tá a fẹ́ ṣe sí àwọn èèyàn fẹ́ lọ́pọlọ kò sí kan. Sharia law have done it again, and this time around you're about to hear the worst thing that you've ever heard in your life. Pwah! This is the worst I've ever heard. This is something that happened in Somalia. A 13-year-old girl was forcefully dug into by a married Muslim man. They took the case to a Sharia court, and the man explained his own side of the story. He claimed that the girl seduced him by appearing in a public place. Just like that. That was the girl's offense. She seduced him by appearing in public. And just like that, they turned the case against the girl. They found her guilty of adultery. And of course, the punishment for adultery is death by stoning. They awarded the punishment and they dragged this girl out. They prepared her for stoning. A local imam came and gave instructions on how to do the stoning properly in a way that would be pleasing to Allah. They tied her hands, they tied her legs, they dug a hole in the ground, they measured her height up to her shoulder level, they dug a hole into the ground and kept her inside the hole, leaving only her head. They covered her in hijab to preserve her honor, and they started stoning hundreds of men, including her father. They stoned this girl's head until she died. Can you imagine the kind of madness that some people are still thinking that is worthy to be teared off or even be practiced in 2026? Can you imagine the kind of madness? Even animals are not this cruel to one another. What kind of mad people are these? Boy, gaga, bandit in the bandit don't enter up. We don't catch them for back of market for here. They won't come from everywhere. They look here. Why they carry your face? Bandits. See them. Everybody they get ready. They don't enter to the power. ẹ̀yin àbáwá ẹ̀dá kùn ní tẹ̀ mọ́ ń gbé jáde nígbà yẹn ẹ̀yin àwọn tẹ̀bi ní àwọn fúlàní nígbà yẹn ẹ̀dá kẹ́ bá wa gbé jáde báyìí ìlú yìí kò gbọdọ̀ bàjẹ́ o ọ̀gá ni ọlọ́run sì fún yín sí o ìlú yìí kò gbọdọ̀ bàjẹ́ o ìlú tó yẹ pé àwọn èèyàn máa ń sá sí ni pé ọkàn balẹ̀ nígbà yìí pé kò sí wàhálà kankan àmì àwọn tó wá sùkúl nígbà tó yẹ pé ọkàn balẹ̀ pé àwọn ò lọ síbi kankan mọ́ àwọn ti débi sinmi àwọn ẹ̀dá kùn ní tẹ̀ gbé jáde nígbà yẹn ẹ̀yà àwọn fúlàní nígbà yẹn tẹ̀bi lé wọn ẹ gbé jáde báyìí kẹ́bi lé àwọn olórí burúkú yìí lọ o òfin sọ ní bàjẹ́ o. Ṣé gbogbo wa ti gbà báyìí wípé bíbélì àti quran irọ́ lásán ni àbí a ò tí gbà? Ṣé ẹ rí àwọn ẹ̀sìn yìí wọ́n gbé e wá láti gba agbára lọ́wọ́ wa. Gbogbo àwọn nǹkan tó jẹ́ agbára wa tá a lè fi gbára wa lẹ̀ wọ́n á ní kò dáa ó máa kó wa wọná àwa lọ dànù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti da ogún ìdílé ẹ̀ agbára ìdílé wọ́n ti lọ dànù. Àwọn fúlàní ti dé wọ́n ti ń pa wá ní ìpàsípàyọ. Ṣé ẹ rí àwọn ẹ̀sìn méjèèjì yìí wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa wọ́n fẹ́ pa kádàrá wa dà. Ẹ rí pé méjèèjì ló ń pààrọ̀ orúkọ wa. Wọ́n fẹ́ gba àṣà àti ìṣe wa wọ́n fẹ́ pa wá rẹ́ lórí ilẹ̀ wa wọ́n fẹ́ sọ wá di ẹni àánú lórí ilẹ̀ wa. Báyìí sìn fúlàní pààyàn lọ́tùn lósì wọ́n ń wọnú mosque wọ́n ń wọnú church wọ́n ń pààyàn wọ́n ń jiyàn gbé. Àwọn bible àti bíbélì yahweh àti allah àti muhammadu àti jesus ǹjẹ́ rí kán ṣe nǹkan kan tó fi máa pa everybody tán bó ṣe máa wò nìyẹn wọ́n máa wọ́ọ̀rì tó bá ibì kan wà ọ̀run kan wà tó ń lọ ilé ológo tó ń lọ irọ́ lásán ni o. Your heaven and hell is on earth. A máa lọ a máa bọ̀ ni. Life is a cycle a máa reincarnate ni. Ayé kankan ò parẹ́. Ṣé ẹ rí ìwé yìí òfegè ni ìtàn lásán ni ìlànà àti jagunbalẹ̀ ni. Ẹ jára yín ẹ padà lọ lé yín nǹkan tó bá ń ṣe ń lé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ẹ tètè lọ dira. Àwọn afẹ̀míṣòfò ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan náà àwọn ìwé tó ń gbé wáyìí tó lè gbà wálẹ̀. O bá ka sáàmù láti ìdọ́là o bá ka yàsín tó bá tẹ̀ sí ẹ lára ó lọ nìyẹn. Tó bá ti gbé ìdájí sókè bá ti ṣá ó wọlé ó lọ nìyẹn. Nǹkan tẹ́ lè fi gbára yín lẹ̀ ilé ló wà. Ẹ padà lọ lé yín nǹkan tó bá ń ṣe ń lé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè èrè lásán ni. We're here living in the US. What is our role now? What is the way forward?
Let me just quote for you an ayah of the Quran, and I'm going to try to encapsulate it. Allah is saying, do not obey the disbelievers. Don't yield to them. And then He gives us the process of what to do next. وَجَاهِدْهُمْ بِهِ جِهَادًا كَبِيرًا. And so make jihad against them. What is your duty as a member of the Ummah now that you are also an American? It is our physical jihad duty to fight the entire earth until we enter it into the Ummah. So many children were kidnapped in Ogbomoso, Oyo State. Their head teacher beheaded. President didn't send any delegates to the place. President didn't make nationwide broadcasts. He didn't say a word. President is in Lagos, 120 kilometers from Ibadan. He didn't go and visit them. Today, he came out with his own children and wife to ask for you, the Mumus, to vote for him for second term. Even when you don't vote, you know he's going to write his results anyway. This same president knows that state police will solve your problem. He refused to approve it till after his election. So the state governors will not use state police against him. He's happy for you, your children, your family to be in agony for him to continue oppressing and siphoning your money, your commonwealth. And you are out in the hot sun, in this hot sun, waving your voter's card for your oppressors. Show me President Tinubu blood relative in Nigeria, I will give you 1 million naira. Show me anybody that went to elementary school with President Tinubu in Nigeria, I will give you 1 million naira. Many of you have been getting angry that I said it's Tinubu in Nigeria, it's Tinubu a Yoruba man. Huh? I have the right to ask that because he's my president. I am a Nigerian. I see what is happening to Nigerians around. I realize that President Tinubu has never opened his mouth to support any Nigerian diaspora. I see the way that Islamic terrorists, our family, Oriyomi Amsat, I see how they have been operating in Yoruba land. Tinubu is not saying anything. Some of you said it's a Iragbiji. Ṣé ọba Iragbiji gan ṣọmọ Yorùbá ni? Abẹ́ orí tó múra, orí tó bó ṣe dress, tọmọtọmọ tí gbogbo wọn rí bí eégún tó ń ṣọ̀fọ̀. Any one of you that can prove to me that President Tinubu is a Yoruba man, I'll give that person 1 million naira. Research of recent, a research was made to know the first humans on it. They trace it back to West Africa. After Agbaton to trace it back to one family, the exact place in West Africa, they traced it back to Nigeria. After Agbaton traced it back to Nigeria, one family, the exact tribe in Nigeria, they traced it back to the Yoruba tribe. Yoruba and Esan people. Me, my own tongue, Esan tribe. But I read it. News báyìí ò ní go viral. Àwọn tó máa ń jó tán ṣọ́múlẹ̀, àwọn ló máa ń go viral. It is on, there is a page called Inside Story, PUBT, on Instagram. Go and follow them. You will read the full test results. Everything is there. Do you actually know that? Taniye? Sekaro, do you actually know that the DNA of a Yoruba person is different from the DNA of everybody on it? The DNA of Yoruba and some people is different. The chromosome, the plasma is different. According to what I read in that recent story, recent research. Kò ní irú àwọn kan báyìí ò ní trend torí number one wọn fẹ́ kẹ́ mọ power tẹ́ wield. They don't want you to know the power you wield. Let me tell you another something. Do you know that if a black person comes out inside sun, tóun bá tàn sí skin yẹn, do you know what reflects? Gold. That is why they said black is good. Do you know that gold are highly spiritual? You don't know? Ẹ má jẹ́ máa gbé yín jìnnà. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Ronú pé and take
think kí la about fẹ́ it. ṣe What should we do? nítorí àwọn ọmọ wa. Because of our children. bẹ́ẹ̀ ni sà. Yes, sir. ó ní bẹ́ẹ̀ ni mo kéde àwẹ̀ He kan. said therefore announce the ní fast etí odò Áfà. by river of Alpha láti ṣàwárí ọ̀nà tó to tọ́. seek the right fún way àwa for us àtẹ̀ràn wa and our children àti àwọn ọmọ wẹ́wẹ́ wa. and our children and our flocks. ohun ìní wa ń ṣègbé ayé wa kò dé. Our life is not nínú secure. wàhálà náà wà ewu la fi ń jáde. We are going out in ewu la fi dangers. ń wọlé. We return back in the dangers. ọ̀sìn kéèsì ọ̀sìn ọba tó wọnú igbó wọ́n ń wọlé lọ gbé ẹlòmíì. They are wọ́n ń gbé yẹn gbòòrò Ìbàdàn bí. People are making up in Ọ̀gá. the town. Master, gbogbo owó ẹjẹ́ àṣàṣọyé pọ̀. let us reason together. ẹjẹ́ àṣàṣọyé pọ̀. Let's reason together. Amos 3:3. Amos 3:3. Can two work together? Èèyàn méjì á lè rìn pọ̀. Except they agree. Yes, sir. ẹjẹ́ àjọ jókòó. Let's sit down together kẹjọ sọ̀rọ̀. and converse. èèyàn méjì á lè Two rìn people pọ̀. can then work láì together jẹ́ pé wọ́n rẹ́. unless they bí agree. ìrìn èèyàn mẹ́tọ̀ ọba ti bá láàfin àdáni ẹjẹ́ kálukú ọmọ lọ. instead tá a fi run tán. Than to be perished. ẹjẹ́ àṣàṣọyé pọ̀. Let's reason together. ẹ̀yin bàbá yìí. All our fathers and ẹ friends, ti dákẹ́ jù. you are too silent. ayé rẹ ti ń tẹ́ sọ. You are not saying anything. ẹ̀ka bíbélì yìí. Go and read your àwọn Bible. àgbààgbà kì í dákẹ́ bíi ti yín. Others are not standing like ẹ ti you. dákẹ́ jù. You are too torí silent. ẹ̀ lẹ́ fi wà ń bẹ̀. That's mo lè sọ èyí tí ó ṣe ṣojú mi tí ọmọ mi lọ sùkúù mo wẹ̀ fọ́mọ mi kí wọ́n lọ sùkúù ni mo ń dáná fún wọn pé tí wọ́n bá ti sùkúù dé kí wọ́n jẹun rírí tí ń rí lóòótọ́ àwọn tá à ń wí yìí wọ́n wọlé pẹ̀lú ìbọn ojú tí ń tún sí rí òkè tí gbogbo wa tá à ń bọ̀ bọ́n tá a kó asápamọ́ ibi tí mo lọ sápamọ́ sí tí mò ń sọ ọmọ mi ló sáré pé wọ́n da ọmọ mi wọ táìtì rẹ́ẹ̀dì ṣòkòtò táìtì rẹ́ẹ̀dì ó wọ aṣọ bùbá àti bí ìjẹ̀fà ibi tí ìrọ́mọ mi mò ń bẹ̀ ìjọba ni àgbàṣe mo wá sí ilẹ̀ yìí àlejò nínú ìlẹ́bì lára àwọn bàbá ọmọ yẹn sì ti kú wọ́n ràn mí lọ́wọ́ ni kí n rọ́mọ yẹn láàyè mú lọlé fún bàbá rẹ̀ kí wọ́n gbà mí ní àárò ni mo wù wá àtijọ́ àti mo lọ́ba mi délẹ̀ yáwọ́ ta kí n fi tọ́jú àwọn ọmọ mi kí wọ́n fi jẹ́ èèyàn kí wọ́n jẹ́ ọjọ́ ọ̀la fún mi torí tó bá pẹ́ tó bá yá èmi náà ń darúgbó lé àwọn ọmọ yẹn ni wọ́n wá fún mi lóúnjẹ tí ń jẹ èmi náà ìlẹ́nì kankan ń bì àlejò ni mí kí wọ́n ràn mí lọ́wọ́ mò ń bẹ ìjọba ni wọ́n ṣe é tó ṣùgbọ́n a fi ọmọ wa láàyè wọ́n ràn wá lọ́wọ́ bí mo ṣe mọ̀ ọ́ sọnù. ìyá mi ìlú wo lẹ ti wá sí ìlú Yáwọ́ta? ìlú mi jìnnà Kútọ̀nù ni mí. ó lẹ pé. Kútọ̀nù ni mí. Benin Republic. Yes sir. orílẹ̀-èdè Benin Republic. Yes sir. lẹ ti wá sílùú yìí. Yes sir. ẹ̀yin kábíyèsí. ẹ dákun. ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá. ẹ dákun à ń bẹ̀ yín. ẹ gbọ́ ohun tí ìyá yìí sọ. à ń bẹ̀ yín. láti orílẹ̀-èdè Benin Republic. nínú àwọn tí wá ohun tí wọ́n jẹ tí wọ́n mú wá. wọ́n wá kà ẹ dákun. làwọn ìpè sì wá wọ́n sì jí wọn lọ́mọ gbé lọ. ẹ dákun. wọ́n ń bẹ̀ yín o. ẹ dákun. ẹ dákun. ẹ dákun ẹ̀yin ìjọba ẹ ṣàánú mi. màmá mo rò pé mo gbọ́ òwà orúkọ arákùnrin tó jẹ́ ọmọ Yorùbá Sunday àbùkù wọn lẹ́yìn pariwo pé òun náà wá gbà yín. bẹ́ẹ̀ni a gbọ́ bẹ́ẹ̀ lóòótọ́ wípé lóòótọ́ bàbá kan jẹ́ Sunday Igboho à ń bẹ̀ wọ́n ni ìkúnlẹ̀ abiyamọ la fi bẹ̀ wọ́n gbogbo àwọn ọmọ kéékèèké jẹ́lẹ́ńjẹ́ ẹ̀jẹ̀ lójú kí wọ́n lọ bá wa gbà wọ́n wá láàyè àwọn ọmọ yìí mi ò ní bàbá ìmí àáfúnsọ ni wọ́n kí wọ́n dákun à ń bẹ̀ wọ́n ni kí wọ́n jáde pẹ̀lú ọ̀rọ̀ wa kí wọ́n dákun ìlú Kútọ̀nù lèmi náà ti wá sábẹ́ pọ́nbélé ni mí ẹ dákun ìlẹ́bí lára àwọn èèyàn mi náà ni mo bá wà lẹ́yìn lèmi náà fi wá pé kí n wọ ọ̀rọ̀ ajé jẹun ìdákun à ń bẹ̀ ní bàbá wa Sunday. àwọn èèyàn yín tẹ bá wà yẹn níbo làwọn wà. ọmọ mi yẹn lọ fóònù rẹ̀ bàjẹ́ ó lọ tún ṣe níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. tó ọmọ yín ò sí nínú àwọn tí wọ́n kó lọ. ṣé àwọn ajínigbé ọmọ mi wà ń bẹ̀sẹ̀ ẹ̀gbọ́n eléyìí ṣùgbọ́n bọ̀dá rẹ̀ ni iye tó tokode tó gbọ́ hà tó ké báyìí fóònù rẹ̀ náà nalẹ̀ ní kò ọ bàjẹ́ àwọn tí ó pè wá kúrò láì mo fọ́ wá ní kọ́ lọ tún ṣe ní dáadáa ń bẹ̀ yẹn tó bá jẹ́ bí òun náà bá wà ń bì ẹ̀gbọ́n eléyìí ni wọ́n gbé.
àwọn ọ̀rọ̀ kan pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn náà ti wá. bẹ́ẹ̀ni. tó sáwọn ẹ̀ṣọ́ aláàbò yìí wọn ò rí wọn gbà jáde ní àbíbò. àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti lọ ni wọ́n fi dé wọ́n tíráyì àwọn ẹ̀ṣọ́ aláàbò ló wá lóòótọ́ wọ́n tíráyì wọ́n gbìyànjú wọ́n wà lórí ìyànjú lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n a fẹ́ kí wọ́n gbọmọ wa jáde láàyè ni a fẹ́ kí wọ́n gbọmọ wa jáde láàyè ni a sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ṣe ìjọba ṣe lórí ọ̀rọ̀. ká gbàgbé láti pín láti share láti tari ẹ̀ síwájú ẹ jẹ́ ká fi kọ́mẹ̀ntì wa sílẹ̀ ńbẹ̀ kò ná wa ní nǹkan kan bẹ́ẹ̀ ni mo wà ní orí TikTok Queen Osha Zabi ni mo tún jẹ́ lórí TikTok yìí nsìn Osha because Osha ni mí bẹ́ẹ̀ ni Osha ni mí irú àwa tá a bá dìde báyìí tá a ṣe nǹkan tó jẹ́ wípé ọmọ máa bá ń lẹ̀ táwa náà mo bá ṣe débẹ̀ Osha náà ju bẹ́ẹ̀ náà lọ. Òòṣà ojú bẹ́ẹ̀ lọ ẹni orí ṣàdá òun ló ń jẹ́ òòṣà ni mí ìwọ tó bá mọ̀ wípé wọn náà àkàndá èèyàn ni ẹ ó lè péra ẹ bẹ́ẹ̀ ó ṣe jẹ́ gangan nìyẹn. mo kí wa lẹ́ẹ̀kan sí wípé ire lójú owó rí o ire lèmi àti ire làwa máa rí lágbára tí ò jíire tí a bá pọ̀ dáadáa ẹnu wa wá kò torí wípé kí ni a ti máa mọ̀ wípé nǹkan tó wà ńlẹ̀ yìí wọ́n wá kó wa lẹ́rú ni àwọn bàbá wa ní ìgbà náà lọ ẹ má jẹ́ ká blame wọn a ní àwọn resources àwọn stood tá a wà nísìnyí láti lè fi ṣe research ní oríṣiríṣi yẹn nígbà yẹn lọ́hùn-ún inú tó dá wípé káwọn gbàlejò mọ́ra ó nìkan làwọn ń wò ọmọ wípé ó ń gbẹ̀yìn wá gbẹbọ jẹ́ ni now mo kí wa lẹ́ẹ̀kan sí pé àpòbójú ọjọ́ ṣe rí. Ire o, ire lójú owó rí. God bless you. Bye for now.